This is for Adedimeji. This is for that woman that just gave me my. ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. ẹ̀yin tèmi ọmọ yẹn Irish the big deal ló ń sọ̀rọ̀. Let's go visit the Adedimeji triplet together. So lẹ́ni ìjọ́ kejì MVC èmi àti my queen bá gba supermarket lọ. ẹ̀rọ bí my queen ṣe ń yí di kẹ̀kẹ́kẹ́. àṣà ti ń ṣe shopping fáwọn ìta òkò tó tọ́ta mítà dòmídọ́dọ̀. ẹkú tí mo pa fún ni pé press conference lèmi. ok mo ti gbọ́. if you reach your turn pa kámẹ́rà. ǹjẹ́ ká sanwó. ní network bá ń ṣe slow motion. ọ̀fun pàpíyà yín dẹ̀ ti ń lẹ́kọ̀ọ́. àdá 5 alive sọ́gàn. kí pàpíyà yín má bàa dá kí o. ìmọ̀ọ́kọ snack yìí. àmọ́ ó dùn sí èrè. láàrin ìṣẹ́jú àyà. ti wà lọ́dọ̀ àwọn Adedimeji. àwọn àlejò tá a bá lọ́dọ̀ wọn rè. Thank you so much, ma. Thank you. Yaladura, Eshegodima, we love you. Baby, 5K, 40 down. Gaji, nǹkan ẹ̀kọ́ tó máa ṣe tó dùn mí ni pé ó fún bọ̀bọ̀ ẹni gbogbo chance. Fún bàbá fún mi ta tó ẹ fún lẹ́yọ̀ kí n tẹ̀ fún ẹ lẹ́yọ̀ kan bẹ̀. Wọ́n fún mi lẹ́yọ̀ kan o. Ọlọ́run bá gbọ́ wọn. Iṣẹ́ náà. Èèyàn ká gbé nǹkan, èèyàn ká fọ́ kí nǹkan. Wow. Wọ́n àtúbọ̀ mi fẹ́. Ìyẹn, consider. Ojú òkè rẹ̀. Èmi ẹ̀ ti fẹ́ gbọ́. Ẹni pé mo rọra tẹ slow. Mo máa tẹ slow tí máa tẹ. Àti alágbèmẹ̀ tó máa tẹ lójú. Ṣé o mo ṣe fẹ́ bẹ̀rẹ̀? Kọ́nà ṣe fún wa. Ẹkún tó lè méjì. Ó yẹ kí láti ó ṣe jèmi lọ máa ń lè mí ní ìwọ ṣe mẹ́fà. Mo rẹ̀ jẹ́ kí n dúró sí stage náà. Fàjẹ́ náà. Bíbí 5K, 40 down. Eré àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kò kọ́ náà ni òkú sí kò máa sọ tọ̀dọ̀ next week. At the same time ni o. Same time ni o. Ìyẹn nìkan ẹ ti mọ́ ta sí. Ẹ ní sùn lóru. Ọkọ̀ ni kókó tẹ̀lé ra wọn ni. Ẹlẹ́ bá ti ṣe wọ́n. Wọ́n gbélé. Ìjẹ́ wọn reaction. àwọn àlejò tá a bá lọ́dọ̀ wọn rè. ẹ wo bó ṣe ń fẹyín bẹ́ẹ̀ ni tó jẹ tẹ́tẹ́. mo ní ẹ ṣáàkú dìde. bí máìkún ṣe dìmọ́ ìyá ìta báyìí. ló bá bú sí gbé. ló bá di ẹkún Jeremiah. mo ní nìkan. níṣẹ́ lójú pàpíyà yín dá paro. kì í tiẹ̀ ṣe lẹ́yìn ẹ̀sìn tí pàpíyà yín lọ ṣe lẹ́yìn MVC. Ọlọ́run má jà fìgò lọ́ṣọ́. ló bá ní kíṣẹ́ yìí gbómi wá. ló bá ń gbójú sá fún kámẹ́rà. mo ní pẹ̀lẹ́ má ìdíyà. lọ́run òkúnkún ṣọba ìka. á fún ẹ níwòsàn tó péye. gbogbo ẹ̀ ṣàkànwá emotional. nǹkan ayọ̀ ní kéèyàn bímọ. aláìtàlá nǹkan ayọ̀ gidi ni. nígbà máa fi ẹgbẹ́ ńkọ́. mo bá rí ẹ̀bùn lọ́lọ́kan òjọ̀kan. mo ní ṣé pàpíyà yín náà ò ní lọ bímọ báyìí. ẹ̀bùn yìí gara no be small. ẹ máa wà jíǹde sẹ́ńgbẹ́dẹ̀. Alhaji Babi ogunlogun pink jala. ẹ máa wo Rachel ló ní natural pendant lọ́rùn. bẹ́ẹ̀ ló ń fẹ́yìn bí ẹran léyà tó rọ́bẹ̀. ẹkùn bàbá ìta wa o. Alhaji Adedimeji striker tó gaga super. mẹ́ta lẹ́ẹ̀kan náà. ẹ̀yin ìtúpọ̀nù ayé o. ó ṣé o tó sì bẹ̀sí Julie. bẹ̀sí tó yọ bèbí nìyẹn. ọ̀rẹ́ mi tó posh bistro. ó ṣàǹgbọ̀n kiri bíi bẹ́líìtì ẹ̀rọ. ni mo bá gbé MVC award Alhaji. èmi náà yà sáré tap into it. àpèmọ́ra la kọ́kọ́ ń pè tèmi dìde. ẹ watch out fún padà bọ̀ ni. ní my queen náà bá tún fi gbàgbọ́ dì mú. àní gbogbo alájọ máa gbáyé MVC. àmọ́ ẹ̀sìn tọ́ta mi ṣe lánàá yẹn pọ̀ gan o. àṣà ti fẹ́ lọ wá àwọn ọmọ níbí. my queen ti ń sterilize ọwọ́. ok mo ti gbọ́. if you reach your turn don't protect your babies. my queen ti gbé kanú àwọn ìta dání níbí. wọ́n tún bá wà emotional. ó ní ẹ má sọ pé gbére kankan bẹ̀ yẹn o. kò pẹ́ kó jìnnà. ní glitters bá dé. àwọn fọ̀dì màmá kẹ́. ìyá àta Nollywood nìyẹn. mo ní tọ́ ẹ ṣe tẹ́ ẹ wá o. ní my queen bá ń bá àwọn ìtajó. bí glitters náà ṣe wá jó nìyẹn. gbogbo ẹgbẹ́ kíkọ́ tẹ̀lé contextualize. social media máa tan ra wa pa ni. at this point Papiya yín ní another event láti attend. lẹ́yìn sùn káàdì yẹn máa lọ ní. àṣà ti fẹ́ máa gba event yẹn lọ níbí. làbá ṣe fídíò wọn bá ráńpẹ́. and it was just such a beautiful visit to be honest. inú mi dùn gidi gan ni. this testimony is permanent in Jesus name. gbogbo abiyamọ tó ń wojú Ọlọ́run fọ́mọ. Ọlọ́run á ṣe owó òwe kàǹkà báyìí fẹ́yìn náà. ní kò pẹ́ kó jìnnà.
jìnnà ọlọ́run adé ṣe ti pàpí ìyá yín náà bóyá ẹ̀ tí ẹ̀yẹ́ bí mi fún gẹ̀ẹ́fún ẹ̀yìn ẹlẹ́nu pẹ̀yẹpẹ̀yẹ bí ọ̀bẹ rẹ̀ lé tó bá jẹ́ bákan náà mo said rẹ̀ lé I love you guys so much, kisses from Eta with love. It's my sister, latest mommy Opo. All right, baby, bye bye. Pé tíátà ké ẹlẹ́yìn gan wọ́n bá ipò de súná gan ṣé wọ́n sì ní máa tẹ owó fún wọn wọ́n sì máa tẹ owó báyìí torí ohun yìí ní agbára púpọ̀. àti làlùbáríkà àbùdùrọ̀yìnì. nígbà tá a wà ń kàtà ní last year mo sọ fún ọ Adébíyìnpé mo lọ rẹ́rìn láyé mo ló dùnnú láyé tọ̀ kàtà àwọn náà ní ẹ̀wá tí ìtù àṣẹ ẹ̀wà àánú Ọlọ́run. Gbogbo ẹkún àná ló dẹ̀rín lónìí. Àyí bẹ́ẹ̀ kọ́ ni. Ẹ̀rín náà wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni wọn ò ní bọ́ bàtọ̀ ọ̀fọ̀ sínú ilé yìí. Ọ̀rọ̀ jù ní láburú kò ní kàn yín nínú ilé yìí. Gbogbo ẹni tí ń sunkún irú ẹ̀ Ọlọ́run ó dùn wọ́n nínú. Ọlẹ̀ ayọ̀ ó sọ nínú àwọn tí ń sunkún ọmọ. Àwọn ọmọ náà ó sì lálùbáríkà. Àwọn tiwa náà lálùbáríkà. Yóò ṣoríire. Jẹ́ ṣoríire. Jẹ́ ṣoríire. Jẹ́ ṣoríire. Jẹ́ ṣoríire. Adedimeji jẹ́ ṣoríire. Jẹ́ ṣoríire. Adebimpe jẹ́ ṣoríire. Jẹ́ ṣoríire. Abdulrahmani wọ́n ti lálùbáríkà. Abdulrahimi jẹ́ ṣoríire. Abdulrakibi wọ́n ti ní Abdulrahimi. Abdulrakibi wọ́n ti lálùbáríkà. Abdulrahmani Abdulrahimi Abdulrakibi wọ́n ti lálùbáríkà. Abdulrahmani Abdulrahimi Abdulrakibi wọ́n ṣoríire. Abdulrahmani wọ́n ti lálùbáríkà. Ẹ̀tọ́ bẹ́ẹ̀ tó bí mo ṣe tó ṣe. Abdulrahmani Abdulrahimi Abdulrakibi wọ́n ti lálùbáríkà. Abdulrahmani Abdulrahimi Abdulrakibi wọ́n ṣoríire. Three kings. Yeah, one reaction. Thank you, Africa Magic. Thank you, NBCA. This is to that woman that would always tell me, go do it, you can get it. So this is for Adedimeji Oyebade Adedimeji. This is for that woman that just gave me my kings. Celebrate Adedimeji Oyebade for me. This award is dedicated to her. And to every of my crew members, director, and everybody, thank you so much. God bless you.
3 kings. ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́ kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀ àti wípé ọmọ kì í gọ̀ títí sẹ́ẹ̀ kó gbàgbé orúkọ ara rẹ̀. ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ bó dọ́jà ni. èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà.